Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sétí ìgbọ̀yín láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24. Gómìnà Abíọ́dún Oyèbánjí ní ìpínlẹ̀ Èkìtì ti ṣàlàyé ibi tí iṣẹ́ dé dúró lórí ìdásílẹ̀ iléeṣẹ́ amúnáwá tí yóò máa pèsè iná mọ̀nàmọ́ná ní ìpínlẹ̀ náà. Eléyìí yàtọ̀ sí iná ọba tí ìjọba àpapọ̀ ń ṣe agbátẹrù rẹ̀, èyí tó ń dẹnu kọlẹ̀ lóòrèkóòrè. Gómìnà Oyèbánjí fi ọ̀rọ̀ yìí léde lójú òpó rẹ̀ lọ́jọ́bọ̀ ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2024. Gómìnà ìpínlẹ̀ Èkìtì ní ìjọba òun ti fún àwọn olókòwò 14 ní ẹ̀ka iná mọ̀nàmọ́ná ní ìwé ẹ̀rí láti lè ṣiṣẹ́ ní ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ní ìjọba ìpínlẹ̀ Èkìtì ti fún iléeṣẹ́ apínnáká 3 àti iléeṣẹ́ tó ń pèsè iná 4 ní ìwé ẹ̀rí láti máa ṣiṣẹ́ ní ìpínlẹ̀ náà. Bákan náà ni gómìnà tún sọ pé ìjọba ti fún iléeṣẹ́ kéréje 2 tó ń pèsè iná àti iléeṣẹ́ 5 míì tó ń pèsè mítà iná ọba ní ìwé ẹ̀rí láti máa ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí gómìnà ti ṣàlàyé, ìgbésẹ̀ yìí yóò jẹ́ kí ìpèsè iná mọ̀nàmọ́ná pọ̀ sí àti pé yóò tún jẹ́ kí àwọn aráàlú lè máa rí iná lò dáadáa. Gómìnà ìpínlẹ̀ Èkìtì ní ìgbésẹ̀ yìí yóò tún jẹ́ káwọn aráàlú tí kò ní mítà nílé wọn rí mítà gbà. Lọ́wọ́ yìí, ìwọ̀n iná 20 sí 25 ló kan ìpínlẹ̀ Èkìtì nínú iná tí ìjọba àpapọ̀ ń pín fáwọn ìpínlẹ̀ ní Nàìjíríà. Ó ní eléyìí sì kéré púpọ̀ torí ìpínlẹ̀ Èkìtì nílò ìwọ̀n iná mọ̀nàmọ́ná 120. Ìjọba ní ìwọ̀n iná 130 ní àfojúsùn ìpínlẹ̀ Èkìtì kí iná lè sun ìpínlẹ̀ náà láìpẹ́. Ìgbésẹ̀ yìí wà ní ìbámu pẹ̀lú òfin tí ìjọba gbé kalẹ̀ lọ́dún 2023, èyí tó fáwọn ìpínlẹ̀ lágbára láti ní iléeṣẹ́ tó ń pèsè àti tó ń pín iná. Gómìnà Oyèbánjí kí gbogbo èèyàn tó gbárùkù ti ìjọba rẹ̀ lórí àti pèsè iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná àdáni nípínlẹ̀ Èkìtì. Ó ní ìgbésẹ̀ yìí jẹ́ ìdàgbàsókè ọrọ̀ ajé, ìpèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ àti ìgbáyédùn gbogbo èèyàn ìpínlẹ̀ Èkìtì. A ní rí jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó. Orúkọ tèmi ni Ọlárewájú Kẹ́misọ́lá láti iléeṣẹ́ Jígí Alára. Ẹ máa bá wa subscribe sórí ìkànnì Jígí Alára. Ó dàbọ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.